Barakatu gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọlọ́run. Today is 19 April 2023. Àdúrà wa gbà. À ń send product wa láti South Africa lọ sí Indianapolis, United States of America. Bákan náà ni à ń send lọ sí Sydney ní Australia. Ìwọ tó ní diabetics, asthma, àwọn àìsàn ńláńlá, spiritual problem, ẹni tó ní low sperm count, weak erection, tó ní demand power, gbogbo nǹkan tó ń jẹ́ àrùn pátápátá contact wa lórí nọ́mbà +2761295638 àwọn product wa leléyìí. A sọ̀rọ̀ nípa miracle leaves yìí tí wọ́n bá gbé nǹkan sínú womb obìnrin àbí wọ́n fún yàn ní nǹkan jẹ àbí wọ́n fi nǹkan sí atọ́kùnrin àtobìnrin ẹni tó bá jẹ tí wọ́n bá fún ní nǹkan jẹ ló lè lò á flush everything dànù á jẹ́ kóbìnrin lè tètè conceive. Bákan náà ni bulldozer, ẹgẹ́ ti bulldozer fún melt fibroid àtàwọn àrùn tó máa ń da obìnrin láàmú tí ó jẹ́ kó lè conceive bíi blockage tube, ẹgẹ́ ti bulldozer à ń ṣe promo ẹ̀. America ní Canada ní gbogbo àwọn tó wà ní Europe diaspora generally là ń send product wa sí. Ẹ ṣẹ́kì àwọn page wa, ẹ máa rí àwọn ọ̀dọ́ ń give good testimony on our product. Gbogbo àwọn product wa wá láti India láti ń get àwọn materials wa, a dẹ̀ ń pack ẹ̀ made in India, pack in South Africa. Bákan náà ni ẹ get the transformer 1100 power fún weak erection, low sperm count àtàwọn ovulation problem fóbìnrin àti fóbìnrin láti tètè lè conceive. Bákan náà ni tọkọtìyàwó kó get caterpillar, ó wà effective 25,000 20,000 caterpillar fún tọkọtìyàwó tó ń wojú ọlọ́run fọmọ kódà spiritual problem lórí ọ̀rọ̀ ọlọ́mọdé. Ẹ wá get all in one fún cancer ní diabetics ní asthma ní àwọn àìsàn ńláńlá àti spiritual problem bí pé yàn jẹun lójú oorun, ìbálòpọ̀ ojú oorun, oríṣiríṣi àwọn kan bẹ́ẹ̀ ń forí kókó aláǹtakùn. Ẹ get all in one, àwọn èèyàn ti lò dáadáa. Product wa wà halal, ẹ̀kọ́ láti India, láti China, Arab country, iṣẹ́ ta bá ń lé ní òun làwa ṣèjọ síbí. Bẹ́ẹ̀ náà ni memory booster, ó wà effective, wọ́n ń kó làákà èèyàn, ọmọdé lè lo, àgbàlagbà lè lo memory booster. Àdúrà ló ń gbà, agbára kọ́ gbẹ́yìn tẹ́ bá ní spiritual and natural problem ẹ contact wa. Ẹ WhatsApp wa lórí +2761295638 má sálàmù wáyé lálẹ́ kọ́ yìí.